jẹ́ kí n sáré gbé ẹ débẹ̀ látẹnu Sheikh Ismail ọmọ Barahama agbára dua. Eléyìí ni àgbo aparun tó ṣiṣẹ́ gidi tó confam fún wọn tó já sí pé àìsàn kan ń bẹ nínú ara rẹ tó ti wá ṣe wàhálà lórí rẹ̀ tó rọ́nà àbáyọ. Lọ bá mi ṣe àgbo yìí fún wọn tó já sí pé wọ ọlọ́mọ ọkùnrin tó já sí pé o ò lè ṣe dáadáa, tó já sí pé tó o bá ti ṣe ẹ̀kan báyìí ó lò ti rẹ̀ ọ́ ni. Fún wọn tó já sí wípé o ní ìṣòro kan nínú ara rẹ tó jẹ́ bí àrùn, o ti wá ṣe wàhálà, o ti lọ sọ́tún, o ti lọ sósì, o wá rójútu àrùn náà. Lọ bá mi ṣe àgbo yìí. Lọ lè wá kinní kan wọ́n ń pè ní bàrà. Sórí bàrà tí mo wí yìí, lọ lè wá bàrà tó jẹ́ tìbílẹ̀. Eríṣiríṣi bàrà méjì ló wà. Ìkan ń bẹ tó jẹ́ bàrà àgíríkì, ìkan ń bẹ tó jẹ́ tìbílẹ̀ gangan. Tó bá fẹ́ dá tìbílẹ̀ yìí mọ̀, ó mú ọwọ́ ó fi gún. Tó bá fi gún ó wà fi kẹnu. Tó bá ti fi kẹnu èyí tó jẹ́ òríjínà yẹn gangan, wàá rí i pé yóò korò lẹ́nu. Tó bá wá bàrà yìí tán, lọ lè wá kinní kan wọ́n ń pè ní kàràndáfì. Kó wá lọ lè wá òroǹbó náà. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta àwọn náà lọ wá. Tó bá ti wá mẹ́tẹ̀ẹ̀ta àwọn tán ọmọ ìyá mi. Sórí bàrà yìí, gbogbo èpo ẹ̀yìn bàrà wọn ó wàá há bígbà téèyàn bẹ̀sù wàá bẹ́. Èpo ẹ̀yìn wọn náà ló nídìí. Àti kàràndáfì yẹn ó wàá mú méjèèjì ó kó papọ̀ sínú jẹ́ríkà tó mọ̀ pé o lè fi ki àgbo tó mọ̀ mu dáadáa. Tó bá ti wá kó méjèèjì yìí sínú jẹ́ríkà yẹn tán, wàá wá mú òroǹbó. Omi òroǹbó lèèyàn máa fi ń kì í. Omi òroǹbó yìí ló wàá fi kì í, ló wàá dà sí. Tó bá ti da omi òroǹbó yìí sí tán, sí bàrà yìí àti kàràndáfì yìí tó da omi òroǹbó sí, wàá wá lọ gbé pamọ́ sínú ilé. O ò ní gbé sílẹ̀ ńlẹ̀ o, wàá gbé síbì kan tó mọ̀ pé kò tí ní kanlẹ̀ ńlẹ̀. In tó wá parí yìí, ó máa wá lo ijọ́ 4 sí 5 bẹ́ẹ̀ tí ó ti toró dáadáa, tí ó ti yoró dáadáa. Sórí tó bá ti di lẹ́yìn ijọ́ 5 yẹn, ìwọ tó o bá ní àìsàn kan nínú ara rẹ, àbí ìwọ tó jọmọ ọkùnrin tó já sí wípé nǹkan ọmọkùnrin rẹ gan kìí le dáadáa, àbí ìwọ tó já sí pé tó o bá ti ń bóbìnrin ṣe báyìí wọ́n mọ̀ ní kí ló dé lẹ́nu sí ẹ tí a sáré da tọwọ́ yín lẹ̀. Àgbo yìí náà lọ lè gbìyànjú. Tó bá wá ṣe tán bẹ́ẹ̀ yẹn, wá gbìyànjú máa mú ní àárọ̀ kó o sì máa mú ní alẹ́. Tó bá wá fẹ́ mú, má mú ní mú wípé bóyá bí kọ́ọ̀pù kan má mú bẹ́ẹ̀ o. Níwọ̀n bá náà ló rọra máa bù mu. Àgbo yìí ṣiṣẹ́ gan, ó kọ̀ǹbáàmù gan fún gbogbo ẹni tó bá ní nílé láti máa lò ó. Gbogbo tí ń jẹ́ràn àrùn tí ń bẹ lára àyàn, bí èèyàn bá ní àgbo yìí nílé, téèyàn bá ṣe é sílé, téèyàn bá ń lò ó, ogun tí ń jẹ́ pé àrùn yìí máa ń dààmú èmi nínú ara, èmi ò tiẹ̀ wá lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó mi, dákun àgbo yìí náà lọ lè gbìyànjú, yóò sì ṣiṣẹ́ fún ọ. Albarka la ilaha illallah. Salamu alaikum.